ti bẹ̀rẹ̀ Olúwa. Owó mi tó máa dé. Owó mi tó ti bẹ̀rẹ̀ láyé. Jésù, owó mi tó máa dé. Iye mi ò bá ṣí ọ láti yàn. Ajá pé mo yá láì mọ́rẹ́ ìwọ náà síbẹ̀. Owó mi tó ti bẹ̀rẹ̀ Olúwa. Owó mi tó máa dé. Ìwọ náà wá jí wọn síbẹ̀. Owó mi tó ti bẹ̀rẹ̀ láyé Olúwa. Owó mi tó máa dé. Iye mi ò bá ṣí ọ láti yàn. Ajá pé mo yá láì mọ́rẹ́. Mo mọ̀. Ibi tó yẹ sí. Èmi fúnra mi mọ̀. Panu ni wari ba ya joko mama Olúwa mama èmi dúró mi ba panu ni wari ba mama pe wa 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 for Jesus mama pe wa mama pe wa mama pe wa mama jawa for Jesus. I can carry my body, everybody, yeah. Everybody should be good. Everybody, yeah, everybody, yeah. Every me, my shit. I can carry my body. Well, no, she might. Everybody, every me, my shit. If you are everybody, if you are everybody, if you are everybody, if you are everybody, ẹ ṣe máa ṣe nìyẹn Olúwa ẹ ṣe máa ṣe nìyẹn ẹ máa ṣe lúdọ̀ba Jésù ló ṣe lúdọ̀ba ẹ ṣe máa ṣe nìyẹn Olúwa ẹ ṣe máa ṣe ẹ máa ṣe lúdọ̀ba ẹ máa ṣe lúdọ̀ba ènìyàn bẹ ṣe bí Ọlọ́run ọba wọ́n ní kí ló lè pọ́ sí i àdúrà wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ṣe wọ́n ní bí kò sí tàwọn ṣe ìnáwó wọ́n ní kí ló lè ṣe é ṣe o ojú ti wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ṣe wọ́n ní kò sọ ayé lókè. Ọba wáyé bẹ́ẹ̀rẹ̀ lókè, ọgọ́gọ́ fẹ́rẹ̀ ìyanu lórúkọ rẹ̀. Ẹjọ́ pọ̀, wọ́n ní kò sáyé lókè, Jésù wáyé bẹ́ẹ̀rẹ̀ lókè, ọgọ́gọ́ fẹ́rẹ̀ mi ò. Ṣé báyìí? Dáadáa, Olúwa dára sí mi ò dáadáa. Olúwa dára, gidi gangan, Jésù dára láyé mi. Dáadáa, Olúwa dára sí mi. Wàtí máa gbọ́, Olúwa dára láyé mi. Wàtí máa gbọ́, Olúwa dára sí mi lò. Ẹni tí ò ní jẹun dúpẹ́, ẹni tí ò ní jẹun dúpẹ́, jùlẹ̀, lọ́dún ìgbà tí ẹ máa dúpẹ́. Ẹni tí ò ní jẹun ọpẹ́ náà, ẹni tí ò ní jẹun dúpẹ́, mo dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, mo dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, mo faṣọ ara àdìyá, ẹni tí ó lè mi àti òní lọ́jọ́ pẹ́ lọ́dún. Wọ́n máa ya wèrè, wọ́n máa ṣàkó lórí ìpọ̀tà, sọ pé ẹ máa ṣàkó lórí ìpọ̀tà. Kí ni? I no go worry, I no go bẹ̀rù, I no go fear. Oh yes, I no go worry, I no go worry, I no go fear. No weapon fashioned against me shall prosper. Amen. No weapon fashioned against you shall prosper. Yeah, be not true. Oh yes, not true. Yeah, she be not true. Oh yes, not true. I be a liar. Oh yes, I do. Ìwé yìí sì kẹ́mi. Nínú Bíbélì, ìwé ìsìnkẹ́lì, nínú Bíbélì, ó sọ̀rọ̀ pé kò bí ìgbà ṣì máa yẹ. Ìlérí Olúwa kì í gbàṣẹ. Egungun tó ti jẹ́ ṣì máa sọ̀rọ̀ níkẹyìn. Gbàgbọ́ nínú Olúwa kì í jáde sórí rẹ̀. Gbàgbọ́ nínú Jésù wàá borí omi. That Lord is able to do all things for me. He knows what I want. He will never let me suffer. Me, I no go fear. I will never bow to Satan. He has promised me to give me power over my enemies and to tread upon all the powers of the enemy. As a child of God, nothing will hurt me. Mo lágbára lórí ẹ̀yin ọ̀tá mi ṣùgbọ́n mo lágbára lórí ẹ̀yin ọ̀tá mi. Ọ̀tá tó bá torí mi lẹ́gbọ̀n ẹ̀kọ́ máa pa. Èyí tó bá torí mi ẹ̀yìn agbódò lọ. Èyí tó bá torí mi ọ̀fọ̀ máa pa. Níbikíbi tó múrúkọ èmi àti ẹ̀nà lọ́dún ó máa bá Jésù pàdé mi. Ẹnikẹ́ni tó ní ìwà láàyè ní àti ẹkún bí òní ó máa fàyè sílẹ̀ fún wa ni. Kó gbé wọn fẹ́ wọ́kàn a máa ṣe rere lórí ìyá rẹ̀. A máa mú kìí ṣe àmàrò. Gbogbo tọ́lá ní nìyẹn a máa ní lórúkọ Jésù. Àmín.